kí ni o ayọ̀ mi ni ìfẹ́ mi tí ìsọdún lónìí o ẹ bá mi kí. Ilé ló bá wà kówó dé ìkúlé ló bá wà kówó dẹ̀dẹ̀ ó bá ṣe yàrá ló bá wà kówó kankan lé jẹ́rìí o mọ̀ bọ̀ wá gbóhùn ẹnu mi wo mọ̀mọ́ kí ọ fún kú o alẹ́ mi ò mọ̀mọ́ pé ọ fárùn òmè bóni lọ́jọ́ tó bí ọ sáyé o onímọ̀mọ́ lọ́jọ́ tó kí mọ̀mọ́ rẹ̀ kó ewu ọmọ kó o mọ̀ ṣe sánkú àní ọmọ ṣe dẹrù tàbí àwọn kì í tún lágbára dání ìwáyé ọdọọdún ní lásán ológun lógún o lọ́dọọdún ló bí so lọ́gbọ̀nlọ́gbọ̀n ó mọ̀ bẹ́ẹ̀ nítorí ràn bẹ́ẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ sínú àtẹlẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wá orí burúkú níwá orí ìbànújẹ́ òkú níwá orí lọ́la olódùmarè ọba oore olúwa lórí ohun olódùmarè wá bá mi kọ́kọ́ mi àní ó mọ̀ bọ̀ wá bá mi kárí dùnnú mi tí sọjọ́ òbí lónìí ó lọ́kọ̀ mi ní ìfẹ́ mi ní ayọ̀ mi ní ó ní ó bá mi kí ìdùnnú mi ní mọ̀ bọ̀ wá bá mi kí ó ní ó mọ̀ ṣe dẹrù tàbí àwọn kì í tún lágbára dání ìwáyé àdáwọlé rẹ kó máa yọrí sí rere àní ó mọ̀ ṣe sanko olówó orí oore olúwa ó yá jẹ́ mọ́ rìn sólé bàbá tó bí ọlọ́mọ Ipkokia nílé ẹ̀yin lọ́mọ Ipkokia mẹ́kùn ọmọ asú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ wọ́n lé bàbá tó bí ọlọ́mọ mẹ́bẹ́yìn lọ́mọ alálẹ̀ fórísà mẹ́bẹ́yìn ni ẹ̀yin lọ́mọ di òtòsí níjẹ́ láàrin ìgbẹ́ tó lówó lé bàbá yín níjẹ́ ní gbangba oko ǹjẹ́ tó bá bí yín pé tálákèbí tí ń ké ohun olódùmarè lèmi ń jẹ́ èmi lọ́mọ onílé ewu ọmọ adálẹ́gbìn wúrà ọmọ adálẹ́gbìn gangan ìkírè nílé ewu o ẹ̀sà ọ̀gbìn tún ní mi àárọ̀ ògbójò èmi lọ́mọ àsúnkẹ́ bí ẹni súnmọ́ happy birthday to you o.